ṣó o dá ewé yẹn mọ̀? Ò ń béèrè wípé irú ewé wo ni. Àbó o fẹ́ kọrin pé kò séwé kò ségbò ìyẹn kọ́ o. Ewé wà egbò dẹ̀ wà. Ìyẹn fún àwọn tó bá mọ lílo rẹ̀ ni. Regina a máa wá ilé ìjọsìn déédéé. Ọmọbìnrin awẹ́lẹ́wọ̀ àti gbogbo ojú fẹ́ràn yìí kì í máa pa ilé ìjọsìn kankan jẹ. Àmì náà ń kọ́ bó ṣe ń lo àsàlátù rẹ̀ déédéé wákàtí márààrún rẹ̀ kì í máa kéré jẹ bíntín báyìí. Nǹkan tó wá yani lẹ́nu jù ni pé àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ọ̀rẹ́ àtàtà kòríkòsùn ni wọ́n. Bọ́n ṣe wájú ọ̀rẹ́ tímọ́tímọ́ yìí ẹ̀sìn wọn nìkan ló yàtọ̀ àtúnṣe wípé Regina ojì ọmọ yìí na tí àmínà yẹn tóun wá jẹ ọmọ ìlọrin wa. Wọ́n máa fi fẹ́ òtítọ́ wọn máa fi bára wọn lò dáadáa. Àwọn méjèèjì wọ́n ní ìwà àrẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wọn a máa bọ̀wọ̀ fágbà. Àwọn méjèèjì omi dan sì tún ni wọ́n. Wọ́n tún fi yẹn ní wọ́n tún fi jọra wọn. Wọ́n lè ti ní àfẹ́sọ́nà èmi ò mọ. Ó lè jẹ́ nínú ilé ìjọsìn tí wọ́n ń lọ, ó sì lè jẹ́ nínú ilé ìjọsìn mí. Mo mọ̀ ipẹ́yìn tẹ́ ẹ ti ń wo ètò yẹn ti máa bá wa ṣí ayẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ṣoṣo tí Regina àti Àmínà tí wọ́n sábà máa fi jọ ń fi ṣe àtàkùrọ̀sọ láàrin ara wọn. Òun náà ni àwọn olójú kò mú ò lọ tó wà nínú ilé ìjọ àwọn méjèèjì. Gbogbo òbí ló wà. Bó ṣe wà mọ́sálásí, ó wà ń ṣọ́ọ̀ṣì, kódà ó wà lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn kan àbáláyé. Èyí tó wá yani lẹ́nu jù náà ni wípé bí pásítọ̀ wọn àtàfáà wọn bí ṣe máa ń wo àwọn méjèèjì ó yàtọ̀ sí bí ó ṣe yọ kí iná má fẹsẹ̀ kó máa wèé. Ó ní mo ṣe bẹ̀rẹ̀ wípé ṣó o dá ewé yẹn mọ̀? Àwọn kan a máa pè ní ewé má fọwọ́ kan mọ̀ mi. Àwọn kan a máa pè ń jogbo torí pé kòrò gan. Àwọn àgbà tí wọ́n dá ewé mọ̀ dáadáa wọ́n á pè ní epo ọ̀bọ̀. Àwọn kan tiẹ̀ tún wá sọ pé wọ́n ní pé ewé obì ni. Nígbà tó jẹ́ pé ajá kì í jẹ obì, báwo ni ó ṣe wá mú ewé rẹ̀ tí ó mọ kì í bọnu? Ajẹ́ wípé àwọn méjèèjì yẹn wọ́n dé èwọ̀ fún ẹ. Ìwọ olùsọ ọjọ́, ìwọ olùsọ mọ́sálásí, ìwọ olùsọ ṣọ́ọ̀ṣì, ta ní kó ọmọ darí wọn? Ewé má fọwọ́ kan mọ́ mi ni wọ́n. Jogbo náà tún ni wọ́n. Ìwọ ni má jẹ́. Ẹ̀ẹ́niwò wípé sọwọ́ wípé bóyá mo mú bí onítàn wọlé lénìí ẹni tí mo fẹ́ gbé wá sórí ètò lénìí script writer ni sọ̀rọ̀sọ̀rọ̀ ni àwọn yẹn wọ́n gùn nínú kakọ script dáadáa. Ọláwálé ọmọtọ́lá akọ̀wé kọ wúrà. Ẹ̀yin tẹ́ ẹ ti ń wò wá mo mà kí yín bẹ̀ yẹn. Alẹ́ Hajj Akíndélé Saheed Alhaji yìí fẹ́ràn mi dáadáa. Kí ìyẹn wá wà ń mọ́ta kó wà ń wájú kàábà báyìí kó sì máa pẹ̀rú èmi ní jáńjálà kó sì máa ṣàdúrà fún mi. Bẹ́ẹ̀ ṣe tọrọ fún mi, a rí bẹ̀ẹ́ fẹ́yìn á dáa fún yín ju bó ṣe dáa yìí lọ. Èyí tó ti ń dáa kò ní bàjẹ́ o. Kí máa kí the drummer of peace Prince Adéwọlé Adéníyì ọmọ bá mi lẹ́dẹ̀. Ẹ má pé mo bá yín lóye, mo ṣọ̀yájú orúkọ báyìí náà fi ń pọ̀ bá Aládé. Ìtẹ́tísí náà sílẹ̀ sì ń wo òkè tí ìyípadà live and direct lórí ìkànnì Facebook. Ẹ padà máa rí wo lórí YouTube channel wa www.youtube.com/ammediatv. Wahab ti Adé Adams mo kí ọ dáadáa èèyàn mi pàtàkì. Ẹ̀yin ló ń dá àbúkọ àwa ti mọ àtọmọdé àjọ àlàgbà. Adé Ọ̀ṣun Adésínà Farouk bí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ti ríra wọn báyìí wọ́n dọ lọ́rọ̀ ara wọn náà nìyẹn. Good morning sir, ẹ kú ojúmọ́ sir, ẹ mọ̀ ni mo fi ìbò kíyìn ọmọ Yorùbá àtàtà ní mí. Màá mi Elizabeth Sanu Awik Sanu ẹ má bínú bẹ́ẹ̀ ṣe kọ́ mo ṣe pè é. Akíkanjú ọmọ lèmi tí í ṣe bí akọni JCMC Ayọ̀dèjì Sọ̀díkọ̀ Ọlálékan lèmi ń jẹ́ ọmọ wọn ní pọnrin pọ́ndà ọkọ̀ gbogbo òlú ńlá. Èmi àdèmọ́ sọ pé bìlú bá tóbi
to gbiyanju to fe dabi jana bi ti e wa tun wa fi style o tun wa fi ju jana lo ilu dadi temi o nlo ga gugu won ikan re nse o nbo sun oro imo ikan to sa oruko ala ilu ni mo le tin tin mo mu ijoba mu falala mu fi joye imo je eni o gbiyanju to se mi pele won alowo iyan ti o gbiyanju to ba se mi pele won abimo eni o ba gbiyanju to se mi pele oro won atoru atoru bi omi afaro kun omi afaro kun atoru kotoru bi omi afa iya leta o ya dulu o me ran ko ya yo apo we ko ura ti wa pelu wa o bemi ba ti gbe awon soro soro wa bayi emi o fi style e wo ora pe mi ti e ti soro kankan mo se bere eto ni o o ni fi gbalejo mi wo ri eto eto baba eto lati ipinle Kwara Sarafadin Ololade e mo kaabo kalejo mi ma wo ri eto bo Olawale Omotola baba ti pade ara wa lori eto bayi ati jo di same age ajo ati omo odun kankan ni mi ati yin bayi adike yin kemi ti e fun asagba yin bayi o se se lori eto lawa e ka ro san aku ojumo re ojumo ayo leni awon onigele de odo wa ti won ba ti dajo tojo ba ti pe orin lo nje gele de orin ni awon akura wo ya se o le jọ ti bere da kan mi e ba mi dupe e po ojo oni o se ko se seyin lawon ma so ojo oni o teyin mi o teyin mi e ba mi dupe ojo oni o se kokokolo kan kokokolo ba ja da su e ba mi dupe po ojo oni o teyin mi e ba mi dupe po ojo oni o teyin mi o nbe ni le ejo tele haleluya yi baba lugo e ba mi dupe pojo ni oje ojo ini oje mi ti gba ti gbape parape ah o ro ti le ah ah mo se lu bembe ni mo mo lu gangan a pe si te ran koriko ilu ile lo ma ni kini kan loju dudu bayi okay o loruko ton pe kini yen boya idan mi ni kan ron ẹ̀yìn àpèsè náà ń pè á lọ bèrè lọ́wọ́ fábàlìlíà tàbí pàápàá ó wà níbi tó máa ń wà àwọn ó lè di irúbi tó ti lè rí bí á bí àwọn òkè ogun ìgànnà ìsẹ́yìn ìbarapá méjèèjì ó wà láwọn apá àwọn ìgbẹ́lẹ̀ ìgbàdo ní àwọn ìgbàdo tó ti máa ń ṣe gẹ̀lẹ́dẹ́ bí wà ní kọ́ gẹ̀lẹ́dẹ́ ẹ máa rápèsè lé àbí kété òǹkọ̀wé ni yín ẹ̀kọ́ orin bó ló ṣe rọrùn àkọ́kọ́ náà ọlọ́run ni sọ̀rọ̀sọ̀rọ̀ nítorí pé gbogbo ẹni tí ó bá ti lè lanu tó bá ti lè sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ni kódà odi gan ń sọ̀rọ̀ àwọn náà ń lo nǹkan tí àfara sọ sign language àwọn ilé ìgbìmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ń gbogbo wa ṣùgbọ́n àwa jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ sísọ ni ó ti yé táwọn èèyàn bá sọ pé ìmọ̀ ìjìnlẹ̀ ìmọ̀ ìjìnlẹ̀ wà ní gbogbo nǹkan kódà ẹni tó bá ń lo ẹ̀kọ́ òun náà nímọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀kọ́ yẹn tó bá jẹ́ pé ìmọ̀ ìjìnlẹ̀ túmọ̀ sí sáyẹ́ǹsì a jẹ́ pé sáyẹ́ntìstì làwa náà mú yẹ́ ìbò ọlọ́run ni sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n nígbà tá a wà ní secondary school tó jẹ́ pé àwọn máa kọ láti ibi tẹ ti máa ń pè ní ẹsẹ̀ sún àyẹn màá ti kọ́ sẹ́yìn wèmi ẹnjìnìà wálé ọmọtọ́lá láti ẹsẹ̀ sún àní o kódà èmi ò ti ẹ̀fẹ́ lọ sí sáyẹ̀nsì tẹ́lẹ̀ tíṣà mi ló ní a sáyẹ̀nsì rẹ kí ló ẹ wà àwọn máa wòye ìkan lówó mi sùn sùn ó ní àti ọmọ yìí o bá sì lọ lè ṣe yorùbá ọmọ àyè mi ṣé mo mọ yorùbá ṣé mo ti ẹ̀gbọ́ yorùbá àsùn ti ẹ̀ ti róje nǹkan tọ́jú iwájú tí ó fara pa tí wàá gbé irú lóòótọ́ ìkó ni wọ́n bímí sí ni mo ṣe wà ní tí ò jìnnà yìí wọ́n ṣe àjínà ṣé èèyàn lè wà mo ṣe náà kó má sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn ẹjọ́ wótò wótò kékeré kátẹ̀wò yẹn bẹ́ẹ̀ ṣùgbọ́n bàtà tó wá dàgbà tó wá di pé àdúgbò ọmọ ọdún mẹ́sàn-án mẹ́wàá rí pé yá wá lọ sí ìlú òkè wá lọ sí ìlú igbóra nípínlẹ̀ ọ̀yọ́ ibẹ̀ mo ti wá bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ̀rọ̀ sísọ ọlọ́run ló ní kí èèyàn lọ bẹ̀rù àbá kan máa sọ̀rọ̀ àsọ gbáyé nínú kádàrá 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 àyànmọ́
iye wa je ko ronu fun wa lati mo agbekale oro nitori pe emi o so pe won mo oro so leko sugbon nibi o keyan ba de ibi ti nkan ti wa mo ibi omo kekere o ma so oro fun e o si ma dele gbe wo pe se mi na lo ma ro tomo yi so yi si o ni won o le joya ju sugbon le pata wa de ko pata la wa nko da wa igbo nu broadcasting la won pe oro si so na ki kan se pe o leun ka so o da ke yan mo to ye ko so sugbon to da ji laye ni pe ke yan mo akoko to ye ko so to ye ko o si mo igba ba se di soro soro ni science soro soro ni ope fọlọrun o ta e ti e ko wi e ti sorin ka bere latori orin akọwi ko wura pọn akọwi ko wura ise lo se ben e ni jale lo bo mo je to become successful in a day job ise ojo kan ise ojo authority pelu ifarada ohun ni so ni rap sale youth of nowadays girigiri o dollar ori fatai baba rolling dollar yesterday also oro ni bo dollar wa determine like waiting awela o se se ke ko rin yen ka to ku lori eto o se se no iru ni yen na imisi ni imisi olohun na ni yo fa gbogbo nkan be to ba joko e mo pe owo to ba dire na ni esu ranse ngba to ba ti ojoko ori nkan ko ajen wo studio se to ba nkan ti se sise oju mefa to le si fodun kan ni be se ani odun kan ni meji yen le yo wa ni focus ma ba de yin fi yoruba seto yen ko si nkan ta nu ta be se ju pe ka rora ma to awon nkan yen sile ni yoruba ka ma so pe bayi lo yo ka je ko no ibi bayi lo ni pe o rorun lati ronu ni ede abinibi eyan kada yi teyan ba mo da an pada bo wa le yen an pada bo o na lo bi iwe eni burumo na o na lo bi iwe eni burumo ra pe yen na iwe yen wa mi ba Irewa. Ile ise olugbe jade. Ile ise wa latapo wa. E mo pe obe to ba jina to o ni awon eyan ma nfe. Se publisher mi. Mo ri oro mi yan books ni bi ba. Eh awa na ni oro mi oro mi yan. E mo pe awa na eleru lo ma. Lo ma gberu e. Yeah, ibi a te ma so pe to ba ran ra re lowo. Se eyan ti le ta wa yi. Ni bi ta wa yi. Mo ba je pe bi pe mo je bi mo mo commissioner kan tabi mo mo minister kan publisher ti o ma ja si we won atogun ilu ta wa ni ta wa tun dupe titi wa ibi ta ba de ibi ta tin bo ati ibi ta tun lo oro miyan lo te iwe jade be na wa fun ara eni burumo ki lo bi eni burumo a mo pe soro soro ni ti le tun ba de giwe kiko akoko no eyan ba fa guru guru a fa gbo to se bi we gba awon agbalagba ti o n lo wa seri ko si ogbon ti a fe da si ngba ti a ba lo sori mo wa lori faji fm faji fm faji fm wa lo je ikan ninu omo ti it re power b ibe ni mo ti n se to online ibe mo so wa nbe lana gbogbo ojo wednesday mo wa wa nbe mo wa bere si n se to yen a ki onyama assist ton wo wa ketete onyama assist awon o gbara wori eto mo nbe igba ta wa bere si n se to yen mo wa bere mo so itan yi pelu eyan mi ta jo ma n se to en to dabi pe ohun lo ma n dabi inspiration fun mi lo ma n fun mi te ma ko ba se le fere ta lo ma so te yan ni sugbon ohun ma tun ma ni wa le kilo pada sele ni ojo mejo ohun ma wa wo bo ohun se yen pe ah pe no ni ara te wa se ju be lo yen fatai bantale oga mi ni ngba ta wa wa lori to mu wa so itan yi mu wa so itan okunrin kan ni o wa so ti mu wa so fun ọsẹ méjìléláàádọta 52 weeks gba ni wọn wá sọ fún ọsẹ méjìléláàádọta yẹn ọdún kan ni o pé a mọ̀ kó máa tọ́ ọdún kan sẹ́yìn sọ lọ àwọn èèyàn tó máa ní pẹ̀lú mo ti travel out kí ló padà ṣẹlẹ̀ ń jẹjọ́ mo ní àìtàn yìí àwọn èèyàn tó pèlú ẹjẹ́ á gbé sínú fíìmù ká sọ di fíìmù ní káà èló ni ti ya fíìmù èló pé lágbájá èló pé tàbí ẹ̀bà tó wá kó fún mákẹ́tà a wá lọ fún òmìnira ilé tó bá pa owó Monday wọn ni mo dá ṣèlú pé ẹjẹ kọkọ mi ò ní mi ò ṣe fíìmù ẹ jẹ kó kọkọ dìwé ná torí pé ẹmí ìwé gùn ju ẹmí fíìmù lọ ìwé ìyàwó àti ẹmí ìwé ìjà dàgbà bọ́ọ̀ tó lọ tẹ̀wé ẹmí ìrìn kọ̀ọ̀kan fẹ́ pín ẹmí náà ṣe ń ṣe bá a ṣe ṣe ìṣùgbọ́n ṣàdúpẹ́ fọ́lọ́ iyọ̀ kì í yinra ẹ̀ lọ́bẹ̀ gbogbo àwọn tó sì ti ń kà pátápátá tó fi mọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó fi mọ́ àwọn tó ń ṣe fíìmù ni ó wà lamẹ́ríkà ní london ọgá wa kan ló ń kà ń bẹ ọgá wa alhaji wale hasan alhaji wa kan náà àwọn nọmba alhaji naija fm ní london láì láì gbáyé pín ní kọlọmba mi kẹwọn kọlọmba jẹ kí wọn gùn lẹnu fún wa kọlọmba gbà láfíà ta ni wọn ràn lọwọ ṣe ti gbọ èèyàn kan náà látún padà sọ yẹn wálé ọmọ tọlá tá a bá ní ká wò dáadáa
e ti bere se soro soro yi oga temi na na tun je o e ri pe gba ibi ti mo gba wole mo ni ta ba jo je age mate leni e ko ti poju tori pe beyan ba ne wa re ni to si feran omode wa gba kara wa gba dundu won lo mo kekere na se so pe mo fi moju agbalagba to to se bi ewe kekere ti o ti ni studio ni mo follow so eleyi ka kan package na lo ba jile ko lo won ba mi ko je ka to bere gejige ju bayi boda wa wale omo tola ise e soro soro ta n se yi ani kini nkan to je pe oro ta n so yi ibi abini bi wa yi awon eyan kan wa ma sa fun awon eyan kan wa ma ri awa ta ba n soro to je pe yoruba la n so wa ma ri wa gege bi eni ti o ti e mo bi asaku bi asaku bi baba alalebu ara ni edu to je pe mo bi wa mo a se e je ka a jo se to te ni e se atokun te ba wo ori eto ti mi ba bere yi pe kilo bi iwe yi mo mo wo pe boya mo kan lo le gbe kuruntu kan wa awon eyan mo yin daada awon se mo pe audience mi tun ni ori ikan ni aye mi jara ta wa yi bo te je pe lopo lopo awon eyan kan gbo wa lori radio won tun wa lori itakun aye mi jara e ma binu ki mo e gba mi laye tun ko ki oya ma sis mo ti sa toju bo pe o ti ki wa e ku mi lati gbe asa ati ise yoru like awa nto ita so pe ibi ta duro si yi ti awon eyan safin la ba duro duro e na na oya ma no ibi to hun na duro si yi o ero ba ma po me ibe lo ma duro si lagboro olohun ko ni subo olohun a gbe soke e e mo ko mo ki oya ma be e ma bi mi o ibere yin atokun ni pe se ri ise soro soro yi ko ogawa ogawa ṣugbọn emi ma so kini kan pe ede nigba ti mo so kun ko fe se ni inu ile ise radio Lagos ti mo so fun oga mi kan nigba na mi ti mo kan ma n gbo program o ni ah ṣugbọn yin o ba ni nje mo ni to so be nitori pe iwe iroyin oloyinbo ni mo n gbe jade nigba ni ibarapa pelu awon akegbe mi ta jo ṣawaju wa se se IT ta a se se OND ta ngba e ese Paris awa sara wajo lati ile yoga kiri en to wa lati ojere en to wa lati Ibadan poli awa bere si ni gbe iwe iroyin jade lede oyinbo heptagon newspaper ṣugbọn mo mọ lọkan mi lowo ni igbiyanju ati laagu pe emi ni mo dari iwe yen emi gan ni mo ni ṣugbọn gbo awon yen ni won gbaruku ti mi o ngba ta won en ti mo se wa gbo kan won ko lo ma se heptagon newspaper poli ma le se mo lo se so ede yoga e mo pe lori ti wa ti wa mi pe yo se newspaper yen mo fun gbogbo ibarapa mejeje yen nkan kan lo le mi nbe o ngba ta ba se launching ta pa 7000 ta si mo ita na omo si ti wa ngba na ojo ti n pa gun bo ojo pe ya jegun o ku lojo ka won dana yagun o dana ya mo o pe mo wa fe ma o wa ni a lori ju Lagos yoruba no ma so mi ba le be se mo ni mo gbo yoruba o ni ah pelu yin mo to ma ko yen mo ni mo gbo yoruba imi ti mo gbo nu fe mu yo nbe ni pe gbogbo en to ba so yoruba ko ni gbogbo yin bo a ti n padà bọ̀ nítorí pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ máa sọ pé ó rọrùn ó sàn ó dáa ó wuyì kí èèyàn fi èdè èèyàn kó fi sọ̀rọ̀ fún ọ̀pọ̀ èrò èdè tí wọ́n gbọ́ kó wọ́n fi sọ̀rọ̀ fún wọn nítorí kí wọ́n bá a lè ronú bẹ́ẹ̀ kí wọ́n tó wá dá ẹ lóhùn. Lórí gun bí tẹ́ ẹ ní yẹn brọ́dà mi kan tó jẹ́ president ọmọ ìbílẹ̀ Ìpọ́nrìn ìyẹn Alhajiwa Abdulrazak Oluwaniṣọlá a máa ń pè ní AKA minister ilẹ̀ China ló gbé. Òun sọ Chinese bí ìgbà wípé wọ́n bí sọ̀hún lọ. Ẹ wá bí wípé báwo ló ṣe rí èdè náà gbọ́. Ọmọ Yorùbá kan wà lọ́hùn tó jẹ́ president ọmọ Yorùbá ní China. Ìgbà tí bàbá wa Adéboyè kan ní rìndín ìgbà kan lọ síbẹ̀ ẹnìyẹn ló gbà wọ́n lálejò. So látara abẹ wípé yẹn gbọ́ Yorùbá ó wá a máa fi Yorùbá kọ́ fún. Ẹ mọ̀ pé bí bọ́ ṣe ń kọ́ gan kò ń ṣe English náà fi ń kọ́. Ẹ lè rí ìta bọ́ ṣe wọ́n ń fa làyẹn òun wá ń kọ́ sí yorùbá ni kò ṣe pé yóò sọ pé ajá ní kinní kan wọ́n ń tọ́ ń ka wọ́n yẹn wọ́n yẹn náà lóyún kọ́ wí. Ìyẹn ni olóyìnbó ń pè ní transliteration bó ṣe ń gbọ́ ọlẹ́nu bó ṣe ń gbọ́ ọlẹ́nu bó ṣe dà á lẹ̀ bẹ́ẹ̀ ó ti pẹ́ ń bẹ̀ ó tún kàwé ń bẹ̀ ó wá pọ̀ yẹn ènìyàn wá di pé òun wá tún gbọ́ èdè yẹn jùlọ nítorí pé ó gbọ́ èdè yorùbá yẹn dájú sáká látara rẹ̀ wọlé sóyínká àwọn èèyàn ròyìn pé kò tiẹ̀ lè sọ yorùbá bí bàbá yẹn bá ó gbọ́ burúkú yorùbá ṣùgbọ́n àwọn èèyàn àbùkù àwọn èèyàn máa ń fa àbùkù kan àwa tá à ń sọ̀rọ̀ àwọn indigenous representatives ṣe rí àbùkù tí wọ́n fi ń kọ̀ wá yẹn náà púpọ̀ pọ̀ ní àtọ̀dọ̀ wa
eje anam eje le o ile ko lo wa lejo ni ba ma wi se ri kuko na wa ta nse se ta nsoro pelu ede abinibi yi na awa na o ke rira wa bi eni to to ah rira wa bi brand a ma nberu pe ayi ba mo ma so mo wa lawujo bi o dabi iru awon nkan ti oga wa ti won na fi se adari faji fm Dr. Ambrose Olutayo Somide eni kan so la no ni oro yi amo pe ati e tun wa so mi o won ni eni ti mo so yi ba won ko ni sa loju won ni tohun ba fe ba awon eyan so tohun fe kon so lori faji fm won wa mu phone won won wa pe bi abi eni kan ni presidency fun apere Femi Adesina won elu oga o ti won elu ma ba pe awon pe eyan ni presidency oga Femi Adesina ti wa online o ti ringi oga ma ni talk to him ba soro presenter ni o te ti ri oga yen lo ogun pe ki eni yen le pe o gbọdọ ni koya se tori bo so yoruba o no wa so yoruba be si re to wa presidency na oga yoruba ba olohun se so olohun si gbe awa na bi e to wa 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 ni sha ala ko ni le keji to wa ti e ba ni lokan je ju ni pe pupo na ta je nse yi elomi kan pe mo ma nsoro labe ege odun wa je mi na lo radio ni ko si primary six ko si secondary school ko te si waju mo a si gbo awon to je pe e wo baba talent oloyibo kan ti e lo ko ni talent is not enough e woru baba sakofi yen sheu sakofi yen sheu yen won ni odun kan abo la won lo le iwe laye awon odun kan abo won eyan ma nte si waju ni o kawe jade o so pe o ni kawe mo abi ni ko lo primary school ko so e mo yo le e mo yo lorin fuji fuji to si wa lewe bayi abi ati bi e be na e mo ye e lo ba won abalagba se kawe kse baba kabiyesi soni ade awon na won drop out se won te si waju se oyibo ti won gbo ngai ni won so nsin abi kuyin salawa abẹ ni o ni mo se ma so yibo tele bi orugo odun se ni ma so wi pe mathematics ati economics le mi se jade gba ti mo ise soro se mo ra pe future wa nbe emi pada si ile mo nka ti mo so ni pe awon to nsise awa ta nfi ede abinibi seto na mo mi o ni diwe po nu wa o koja adota ida adota pe a fe le to ida agorin so ti be ye je bi wi pe awa gangan last time awon ti mo mi mo fokula e wo oga wa baba abi fagboro agbalagba no ma fi kawe baba wa baba mu bi eya ati bebe lo abi ka soro former chairman fiba alihaji kazim afada papuro alidede joba lojoju agba no fi kawe iwo wajo mode o ti ju 30 40 lo un to mo ni pe ko kobe ko kokunrin ko sare owo awon na won feran na won ti se be keyan gba ni egberun mewa ko gba legberun kan ati bebe lo tabi tori ko ti ni moto mefa iyan le tesiwaju si laduro ona ti ati kawe wayi ohun lo fa de pe ta ba de conference awon agbojosepo gbo soro soro o wa ti re nkan lati punch o re nkan lati tribune o re lati channels tv eru wa lati o wa wa lati bi afaji radio lagos konkan o wa owo na ah o ti so fun opo na awon to nsoro lori radio pelu yoruba ni won ka dende wi ti won de bi master se le ambrose omi de ko kawe ni eni to kawe patapata to ri ko di oga le radio alaji wale hasan ni ni UK lo ti won se program ni Nigeria FM se won ogbo ibo adiola ori si le radio le ko adiola ori si le radio le ko bi ru yan ba ti en so ibo bayi e ma ro wi pe ah bi ikan bi mo o si tu gbo yo ba daada nkan to fo a ni e won pe won fi n foju abukun o wa pupo na se yi ga ni niya ya olayinka o ja yo ru ba ko ta olaye ni a ha ko ma da bi wi le ko se ko ma da pe mo se pa se ajes ki nudu ogbo ibo ses ki nudu ogbo ibo oloye tokun baba solo lu ogbo ibo won de fi yoruba won fi seto koda aimo ye lu de pe koda ki so mo yoruba o tun seto yoruba o tun seto yoruba ati be be lo awa la fa sugbon iwo awa ta wa mo ohun to fa aduro ne gba mi eyan le mo mo yin kan to gbe dani eyan le mo mo yin kan to gbe dani kini anfani to wa to sodo sinu ke eyan o mo fi ibi abinibi re ma fi sise to ba nse ni ona awa ta n soro seri anfani e o po o tori pe baba won le po so won di ise yi mo so won di ise yi mo ewa to ku seri kan won fi kini awon iwa eko ile ninu ede wa lo ti won ju ninu asa wa lo ti won ju ko ye imo yin so ti ba lo sori afefe ti mo ba ka so pe mo nse iforowanilenuwo fun are ma ma so pe are e jowo to ba le pe english ma ni my president you ko si all am kokan fun you can't say that president lemi na ti gbe wonu eto le you can't say that my president you have to
expatiate the fact wa ma wa ṣugbọn yo ba so pe ah are bi e si so wa awon eyan ma ni igba se ti ri e kan be nkan to fa ni aponle se wa ri e to kun awon ara leju ninu awon anfani ifi ede abinibi seto ni pe se ri bi mo se nfi ede abinibi seto yen mo nfi si inu ipamo ti won pe ni archive asawa ni awon mi record e ohun le nse a wa nbe lodun lodun ni e to wa so pe yoruba o parun abi asawa o parun se ri pe ko o ri tan bi a ko mo pe awa fiban awa ta ma nle ni na nge asawa ni independent presenter a se npa abi awon jeje staff na ti bebe lo iyen tun mo si pe o ye ka awon ara ile na ma bo wa ni pe ah opolopo awon eji ka awon eji ti o je ke wo bo nitori pe bi o ba siru wa ewa awon awon alomo mi ma so pe o so pe nbo ko ko so o so o wa lara temi o so pe I don't know how to finish laye o ni je to ba so you ba I'm not speaking for Anapula is you daruko aburo re what is speaking for Anapula I was in for Yoruba se to mo wa ri wi pe ogbon ti ma da ni pe e ton se lewo yen ti wo won lemi ma ri pe oki to ba ti di opin ose ojo Saturday ojo abameta eti abameta ati ojo Sunday meta Friday Saturday Sunday eje ka ma so yoruba won ngba na won tun ma so yoruba kan ti o correct ti won so nile iwe ti won ko won na ni sugbon mo sha ma nbi o ti won so e kekere to le kiri won bi ko mo go do so mai okay say it in English awa so English na when I come ni o ri English o but ati mo pe iru bi ta wa ni ajo ta ba ra won ni pe ajo ta ba ra won ti o ba ti le so yoruba odaran ni se ko dibe ide wa si re o ni itumo eyan le so oro kan oriṣiriṣi ona ayin ni ke ayin ni ke ata ayin ni pada oro gbogbo nkan to yibo gbe wa ni literature to nse irony hyperbole and metaphor gbogbo nkan yen lo ti wa ni le yoruba baba ounje rire o gbe ile mi lori ede apara ni oroga ni won pe ni yoruba oroga ni won pe eyan na pe ni irony so ko mi be answer yoruba agboyinbo kan sugbon a kan an toju asa ati ise yoruba e o de wo ru awon eyan wa to wa ni ilu igbo to wo wa bayi inu wa ma dun pe aso kan kan so yi awon eyan ti e mo ko mo yi awon eyan mo yi awa ta wa nile to ba je nipa bi asa aburo ni kan to wa ni United Kingdom o so pe omo ohun ogbo yoruba awon ti wa nbina fun agbo yoruba awa ni ka wa sise koju ma ba ti wa koju wa ma ba je keyin na so awọn ti wa nbi ati ya lata ati ya nkoko ati baba to nko fuji ati doctor gbogbo wa mo wa ogbo yoruba soye ko ribe arakunrin wale omotola oga soro soro oga pedepede na ni won emi a ma so eyin dagbadagba ko mo ami eyin kerekere ko mo ju enikan lo osi bẹ́ẹ̀ni o kọ́nà kan bíyàn lénu má bíyàn ní sẹ́jú tá à ń sọ̀rọ̀ yìí ó sì ti tún ṣàgbà àwọn kan náà ni bó ṣe rí nìyẹn tí bá sọ pé ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ òun nìyẹn ẹ mọ yìí mi lóhùn padà nítorí pé ọlọ́run ọba mi ló mọ yàn síwájú àgbà páwọn èèyàn kan wà láṣíwájú ṣùgbọ́n ẹ̀wọ̀n pọ̀ fẹ́ pọ̀ ju àwọn táwọn sọ pọ̀ jù bá a ṣe tún wà yìí ẹni tó jẹ́ igbákejì aláṣẹ àti olùdarí àwa alága ìpínlẹ̀ Èkó àwọn àmì sọ̀rọ̀sọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó yẹn fi bẹ̀rẹ̀ tí ni mo sọ yoruba dára ẹ̀ ọkùnrin náà mo fi bẹ̀rẹ̀ tí a ní náà mo fi sí yoruba mi a lè ṣe ká má sí bẹ́ẹ̀ àwa náà sọ pé àmọ́ orí nǹkan ti wọ ni o nǹkan ti wọ ni ọ̀làwálé ọmọtọ́lá akọ̀wé kọ̀wúrà ọ̀rọ̀ míyàn àwọn náà náà wà pẹ̀lú wa látàárọ̀ wọ́n ti ń fi omi ọgbọ́n wọ́n ti ń fi ń bọ̀ wá pàápàá jùlọ àwa tá a sọ wípé a fi sídi pé a yàn ṣẹ́ yìí a yàn láàyò àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àwa olùgbóhùn sáré pé orí rédíò ló ti ń ṣe ni o orí tv ló ti ń ṣe ni o orí íńtánẹ́ẹ̀tì bíi ti tèmi yìí náà ló ti ń ṣe ni ẹ jẹ́ ká wá wá ibi tá a bá iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wà yìí dé ó ti ń yàtọ̀ sí bá a ṣe ń ṣe nígbà yẹn ara broadcasting náà sáà lálá ń yànnà náà àná bẹ̀ à ń jí broadcasting à ń jí ilé kan náà. ṣé mo lè kọ nǹkan kan lẹ ẹ má bínú ẹ má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ ẹ mò ń gbọ́. Kí ni nǹkan tó fà á tó fi jẹ́ pé àwọn tó wà ní orí íńtánẹ́ẹ̀tì táwa la wà yìí wọn ò ṣe bó ti yọ kan ṣe àìrí àwọn èèyàn bíi ẹ̀kọ́ máa búra wọn pásítọ̀ ó mọ bú pásítọ̀ àfọ́ ó mọ bú àfá sọ̀rọ̀sọ̀rọ̀ ó mọ bú sọ̀rọ̀sọ̀rọ̀ ṣé kò sí nǹkan tó yẹ ká máa ṣe mọ́ ni. ṣe rí ẹ jẹ́ kí n sọ̀gìn nígbà fún yín
lórí èyí tá a wà tí wọ́n ń pè ní èyí tá à ń gbọ́ lé rédíò tó lófin gan ìyẹn ni wọ́n ń pè ní tẹ̀rẹ́stíà ìyẹn gan àwọn èèyàn ń ṣe àṣìṣe mẹ́ ká tó wá sọ èyí tí ò ní géètì tó yẹ kí wọ́n sílẹ̀ gbaragada ẹ sì mọ̀ pé létí onílẹ̀kùn ẹran owó ọbẹ̀ jẹun aláǹgá ó fi bẹ̀rẹ̀ ṣe gbùgbé ṣe rí àìlẹ́kọ̀ọ́ tó tà ń sọ náà ni. ẹ wo bóyá lórí gbùngbé tẹ́lẹ̀ nìyẹn ká sáré lọ nílùú ṣèyí ọ̀nà mò ń bọ̀ wá kó mọ̀ dàbí kó wà lóní bẹ̀rẹ̀ fún. mo wà bá ń jó òrìlè kó ló máa rọ. Omi ni omi. Èmi àti àwọn yẹn, àwọn ipá àti ìjọ ní nǹkan àwọn àti àmẹ́ríkà. Wọn ò tí ì fún mi ló, mi ò tí ì gba àtúkù sí tèmi lọ́wọ́ wọn. Màá fẹ́kẹ̀ gbà láì láti padà sí ibi tí ẹ sọ pé ibi tá a dé yìí. Báwo ni ó fa àtúbẹ̀ ṣe rí bẹ́ẹ̀? Àìnímọ̀tó ló kọ́kọ́ fà á ná. Àìnímọ̀tó ló fà á. Ẹlẹ́ ẹ̀kejì tó wá ni wípé ṣe rí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé gbogbo a ti ri pé mo lè sọ̀rọ̀ ná. Èmi náà lè sọ̀rọ̀ kí ni èmi mo sọ̀rọ̀ táwọn èèyàn rẹ́rìn-ín ṣọ́ọ̀ṣì. Yàtọ̀ sí pé èèyàn lọ kọ́ ọ ní ilé-ìwé. Ṣé wọ́n kún náà ọ̀kan tó máa tún kọ́ yẹn? Kèèyàn lè kọ́ lọ́dọ̀ èèyàn tó wá rí pé òun ò gbọdọ̀ máa débi kan pẹ̀lú ẹ̀bùn yìí kóun má lè sọ̀rọ̀ àbí kan máa tẹ̀wọ́ sẹ́yìn ló wá lọ léwu kò yé ẹ̀bùn wà o kò sọ pé ṣe àyà àti sọ mo ti lè yìí mo gbọdọ̀ lẹ́tọ̀ mo ní fàdé mo ní talent is good but talent is not enough. Never enough. Nǹkan tí mo sọ ni pé àwọn gbàdúrà oníkálukú àìmọye tẹ bá lọ sórí orí Instagram orí Facebook page ẹni tó lérò tó ní 1 million ẹni obìnrin ti béèrè ìwọ. Ìwọ ń bá mi jà, àwọn èèyàn sì ń tẹ̀lé. Wọ́n lè ń tẹ̀lé. Ó tún wá ní ṣe pẹ̀lú ìròrí wa ní ìṣòro àìpé nǹkan ti kó sí ẹnu àfẹ́fẹ́ báyìí. Mo wá òkú jìnnà àwọn èèyàn pọ̀ ní ẹ̀yìn ẹ̀rìn. Máa ń rí pé ẹ̀rìn náà mo máa ń gbọ́ àǹtí kíní, mo máa ń gbọ́ bọ̀dá kíní, tó bá rí bó ṣe bú kíní. Ṣé ó dà pé nǹkan akọ́dọ̀gbé àwọn ẹlọgbọrí hip hop tó bá gbọkúkọ tó ń fi òwò obìnrin dàpárá tó ń fi òwò ọkùnrin dàpárá tó ń fi igbó mímu ṣàpárá tó ń fi ìbọn ṣàpárá òun ló máa tà. Àwọn ìwà tí ò tí ò bẹ́ẹ̀ ni wọ́n ra lé sí Lẹ́kí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣètò tẹ́ ẹ pé ó yá gbogbo ẹ̀yin Yorùbá ẹ má ba Ibo jà. Ìjọba ò ní sọ pé wàá gba àwọn naira. Àwọn tó máa ń ṣe fóònù yìí àwọn service providers wọn ni sọ pé mo fẹ́ fi JCMC ṣe model mi nítorí pé à ń sòótọ́ tàbí mo fẹ́ fi wálé ọmọtọ́láṣẹ ọ̀rọ̀ míyàn ṣe model mi. Àwọn tí wọ́n kọ̀ ọkọ̀ púpọ̀ yẹn tí wọ́n mú igbó tí wọ́n wọ́n lè má mú igbó tí wọ́n fi igbó kọ́ ibi ìsáré mú igbó díẹ̀ ìsáré gíní wọ́n bá wọn náà rápù wọ́n máa pàtẹ́ ọ̀hún. Wọ́n bá wá wo olú àdúgbò yìí. Àwọn èèyàn wá tó jọ ìwọ lè fi wọlé jẹ́jẹ́ yìí. Àwọn èèyàn ìyẹn túmọ̀ sí pé mo kọ ìwì kan ńgbà kan ní ìbò tá à ń pè ní poem mo ní pé the world is incorrect. The world is incorrect. Ayé ò dáa kò dáa dáadáa. Ayé ti ṣẹ̀ṣẹ̀ gbé. Ayé ti ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ wo irú wàhálà tá a máa ń ṣe lọ́jọ́ ibi lọ́jọ́ ayó lọ́jọ́ ìkan òkun tá a lè wí níta. Ìjọ tí yóò ìjọ tí yóò yàwó lọ sí ìwé. Àwọn èèyàn máa sọ pé kí o ṣe ẹ̀nà àkọ́kọ́ sáré kí mi ṣùgbọ́n tó bá fẹ́ kí wàásù àìdè kí ọ ọmọ ẹ tó fún wa fún wa ní kébì kí ẹ lórí rédíò lọfẹ àti bẹẹ bẹẹ lọ nǹkan ti dàrú. Sáré bá ń lò pọ̀ lóòyè àbúrò mi kan ṣe bẹ́ẹ̀tì bá ń kí. Táwọn bá wá sọ fáwọn ọmọ ládùúgbò pé ẹ máa ṣe dáadáa ẹ máa sọ ìgbà ẹ máa dé fìlà wọn yẹn ní dé fìlà ọkọ yín ọkọ mélòó lẹni ọkọ yín dà ṣé máa rówá ilẹ̀ ìgbàlọ́pọ̀. Mo sì nímọ̀
ṣùgbọ́n ọjọ́ alẹ́ ni bẹ́ẹ̀ á tòrò bí omi àfòrọ́ káti ẹ̀ wá gbé nítorí gbogbo àwọn tó ń kọ́ àtọ̀dọ̀ bàbá àwọn fálétí bàbá wa akínwùmí ìṣọ̀lá ṣé bá dárúkọ gbẹ̀ngà níbi ẹjọ́ yìí sọ pé ààrẹ ọ̀dọ̀ kákàfù ṣé mọ̀ pé àṣà ló gbé dáa níbi tó fi dá ààrẹ ọ̀dọ̀ kákàfù tó fi ibà gà ní adams lógún ọfẹ o lógún ọfẹ o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òní ṣe ń bi àṣà kó má jẹ́ ń di àṣà kọ́ lọ́njẹ́ ká gùn lẹ́mí ṣé wàá ráwọn tó kọ jẹ́ sáré mu gbé méjì bá mi ṣáná sí bá mi gbé ọmọ ẹlẹ mẹ́fà àìtọ́ ṣe dáadáa yẹn wọ́n á kọ́lé wọ́n á nílé wọ́n á ra mọ́tò tó bọ̀tọ̀ ń kọ́ èmi ò ṣe pé fún ọ. ẹlòmíì ti ẹ̀ wá bó bá ti kọ́ ọ lórí pé wọ́n padà dàgbà wọn mo sọ pé orin kan blo ó ti jáde pé orin ẹyọ kan soso lèyìn ó kọ tí ó blo ṣé ìlú tàwa ìdí oṣù yẹ ká máa lo blo ẹ wo iye mi àjọyọ̀ ayọ̀láyẹ̀ ńká orin ẹyọ kan soso náà ló ṣe láti wà tó ṣe àwọn èèyàn ń pè agbádùn ẹ̀bùn gbéyàwó mélòó nínú àwọn alẹ́nu lọ́rọ̀ ló sọ pé ẹ̀bùn gbéyàwó ó yẹ ká fún un ní àwọ̀dù ṣe wá rí ọ̀pọ̀ nínú àwọn ẹni tá à ń sọ yìí nínú àwọn tá à ń sọ yìí wọ́n bá ti wá dàgbà tán wọ́n bá sọ pé ìwọ ló kọ fi sí láti wọ́n fi sí látẹ̀yìn wọ́n á wá fẹ́ ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ nítorí pé wọ́n ti wọ etí nǹkan yẹn ò bá gbà yẹn mu mọ́ èèyàn mélòó nínú wa ló lè ṣe nǹkan tó jẹ́ yóò tún mọ rẹ tí ìṣúwọ̀lá ni má ti wà tó ń kọ. mo lọ́wọ́ bá tẹ ó yà á láṣẹ ìṣáàdì. wàá sì jó ṣùgbọ́n àwọn onìkan tẹ pé kódà wọn ìkú wọn sì wà láyé wọn sì lówó wọn náà ṣùgbọ́n orin wọn ò rántí ẹ̀ mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pé ìwọ tó bá ti ṣe ń di àṣà wàá jẹ́ ń di àṣà kọ́lọ̀ ń dákun kó dà wà lágbà kọ́lọ̀ ń jágun yẹn. ẹ̀rọ̀lá bọ́dà mi ọ̀nkù mi fatai bantale àní orúkọ kan tó máa ń dà olórúkọ kan ẹran mi létí alábí ọkín a ní alábí ọkín èmi náà mo gbọ́ bálé láyọ̀ ọjọ́ wẹ́ẹ̀dẹ̀ mo tẹ̀ jẹ́ pé tíìzé kó máa fúlò tíìzé ń tiwa láti wá gbé àtẹ̀léra bá. ó sì jìnà síra mu ẹlọ́mọ igi yẹn ṣe ìwọ̀n ọjọ́ kan àbí ọjọ́ kan pọ̀ òun náà tẹ̀lé sọ pé ojú ọ̀run ó tó ẹ̀yẹ fún lálá ìfarabára ká máa dúpẹ́ adúpẹ́ pa kò ní ẹ̀dẹ̀ ẹ̀dá wa lóhùn. ọlọ́wálé ọmọtọ́lá kí ni ojútùú sí àwọn àṣìṣe tá a sọ pé àwọn èèyàn tó ń ṣe. Àkọ́kọ́ náà ṣe rí tí wọ́n bá fẹ́ yanjú wàhálà kan kí wọ́n kọ́kọ́ mọ kí wọ́n kọ́kọ́ mọ bí ìṣòro yẹn ṣe rí pé ṣé ṣòro nítorí ohun tá à ń sọ lómi ò rí bí ìṣòro o ní nọ́mbà mi sọ yìí mo ti rúfù lémi náà tí mo ti kan lémi tí mo ti tún ra ìkan sí ọ̀nà ibì kan kó kọ́kọ́ gbà pé ìṣòro ni náà ṣùgbọ́n ẹlòmíì máa ń ṣòótọ́ ó ní ewu ó lọ́ mọ́tò mi láṣẹ rí ni o gbogbo nǹkan tí mo ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ṣùgbọ́n mi ìgbẹ́ yorùbá ṣé mo pé ìyẹn ti mọ̀ pé ó ti identify problem ọ̀nà àbáyọ ló wá kù ṣùgbọ́n àwọn mi ò mọ̀ bẹ́ẹ̀ ẹlòmíì kan ẹlòmíì bá ń ṣètò tó bá ti wá lọ́dún kan ọdún kejì àná àwọn ẹgbẹ́ òun ti di star abasalo bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ tá à ń ṣe yìí náà ẹlòmíì ò jẹ́ ìdìbò fún mi ò náà àwọn ẹgbẹ́ mi ò sọ̀rọ̀ ti kásọ̀ pé ẹgbẹ́ bá bí ẹgbẹ́ ọmọ ìpọ́nrin ẹlòmíì náà fẹ́ ṣe chairman tó bá débẹ̀ tán ẹ̀mọ́ fẹ́ ṣe vice chairman tí ò bá wá rí nǹkan kan bẹ̀ tí ò rówó kó a ṣe àmà dá nǹkan rú a máa dájálẹ̀ bí ara ń tà ń sọ ni torí pé ọ̀tọ̀ ni ohun tó wá wá ó ṣe bí wọ́n ń lówó ń bẹ̀ ni ó ṣe bí kò mọ̀ pé wọ́n náwó ara wọn ni kò ní ráyè ẹni tó mú owó lápò ara rẹ̀ tó lọ lè ra fún ẹ ẹni ní ráyè ẹni ní ọjọ́ kíní mi náà ṣé ìpọnrin mi tì ṣé ó fẹ́ fún mi lówó ni ó di bí àwọn èèyàn kí wọ́n dìbò fún ọ ó ti gbàgbé àmọ́ náà ó ti wọ pé ẹbí èèyàn bá sì mọ sọ́lọ́hún ò ní mú tán ẹni yorùbá máa sọ pé bí èèyàn mú ìlú ọmọ nítorí pé tó bá sọ pé báyìí wọ́n fẹ́ ṣe yorùbá kì í ti ṣe oní kébékébé tí wọ́n sọ pé àwa ni orí pípé àwa la ni ká sọ̀rọ̀ àbá bẹ́ẹ̀ yàrá pàdé kóòrò tó kàn tàrí bẹ́ẹ̀ náà ló ṣe máa rí ara nǹkan tá à ń sọ ni ṣùgbọ́n tó bá ti wá mọ̀ láì dáka ohun tí mo ń ṣe yóò dá o ó dà ẹ jẹ́ ká ṣe báyìí ọ̀nà àbáyọ òjú pé ẹ jẹ́ ká gbà fúnra wa ṣé mi ò wá rí èmi náà mo ń wá fáwọn nǹkan bó ṣe yẹ kó rí ni nígbà tí mi ò bá mọ ẹnìkan kò lè mọ tán gbà fún kinní kan nílé gbà fún bàtà nínú gbàdá lánìí tọkọ ò sì ní níwò ẹṣin níwò ẹṣin pé ẹ jẹ ká máa gbà ká máa kẹkọọ tójú bá wá ń tiẹ sẹmínà lórí ìṣẹlẹ ìṣẹlẹ ò jẹ ò lè béèrè lọwọ ẹ tó mọ ju ẹ lọ lọ wá wèé kó máa kàwé èyí tó fi ń ṣe èyí tó wù ẹ lórí kinní yẹ tó bá jẹ́ lóyìnbó lórí ìwọ wá gbé làákà yẹn sí yorùbá tó ẹjẹ ẹkọ kíkọ ọ̀nà àbáyọ. ẹ sọ̀rọ̀ kan ní òjò tá a lọ ibi ìkómọ èèyàn kan ẹ ní àìkàwé làìmọ̀wé bẹ́ẹ̀ ni ẹ̀ wọ́n ò kà ó dàbíi pé
àwọn àsìkò kan tí mi náà mọ ń kàwé dáadáa yẹn òní mo gbé bíi traveller soup yẹn ni mo gbé jáde. Àìkàwé láì mọ̀ wí. Mo náwọn ọ̀rẹ́ jẹ́ pé a jọ lọ sí ilé-ìwé girama mi. Mi ń lè dárúkọ wọn mọ nǹkan kan lójú tèmi. Àwa lè kò yé mi, wọ́n á gbòdó. Ìgbà tá a máa gbọ́ sí ẹsẹ̀ sún ẹsẹ̀ sún, wọ́n bẹ̀rẹ̀ sí ní kàwé. Ó padà jẹ́ olóyè ilé-ìwé wa. Nítorí pé ó ti fi àkókò ẹ̀ bí nǹkan kan. Ìyẹn bẹ́ẹ̀ ọ̀nà kíkọ́ tiẹ̀ ni mímọ̀. Bẹ́ẹ̀ ni ó kò jù bẹ́ẹ̀ lọ. Bí ìyàbá ṣe ń pọ̀ yóò mọ̀ mọ̀ sí. Wọ́n ló wo ìjàpá kó jó wo àwọn èèyàn tí wọ́n bá ṣe nǹkan tí wọ́n bá pè yín tí wọ́n bá pè yín pé kẹ́ wá ṣadarí ètò tàbí wọ́n ní ẹmú wálé dárí o torí ìlọ yọ ohun ọ̀ṣẹ́ ṣe nǹkan. Alága kámọ̀fìyẹ kí alága ibi tá a wà yìí alága ìjọba àbílẹ̀ ìyẹn chief mrs akínyẹmí ọbẹ̀ wọ́n ṣàdéhùn kan fún wa lórí títọ́ ọmọ ep alamin bó tẹ̀ jẹ́ pọ́n ti dàrẹ́ẹ̀tì wa sáwọn ọ̀tọ́rítì kọ̀ọ̀kan tó yọ kán ràn wá lọ́wọ́ àwọn yẹn àti ìráwọn yẹn ààrẹ jẹ àti èròmìnira ká máa fìyẹn náà ká máa fi kí wọn. Tútálága bá wá pè wá pé ó yá ẹ máa mú wálé mọ́tọ́lá dání o a fẹ́ ṣe bóyá nǹkan kan o a fẹ́ kọ́ àwọn ọmọ ilé yóò kàwé ẹ̀mẹ́ o ẹ̀yin ó bá wa darí ètò. Wọ́n ó hàn nífẹ̀ fún wa lówó gidi kì í ṣe pé mò ń dìdì sọ pé alága ò fún wa lówó rí ṣùgbọ́n wọ́n tó bá lè ṣe máa lọ pé ayo information officer mr ibrahim ẹ wá darí ètò àwọn náà ó lè jẹ mr ibrahim ní ayo wájú ẹ̀mí ló ṣiṣẹ́ pọ̀ nǹkan tí wọ́n sọ ni pé tí wọ́n bá tún wá ní ọ́fẹ́ fún jcmc lóbi tó wá kọ voucher ẹnìkan tún wá lẹ́yìn mi 100 ní oṣù nígbà 40 sáyẹn nígbà 100 àwọn tí ó ń bá ṣẹ́ náà kàn náà máa kọ́ máa ràn wá lọ́wọ́ nígbà tí ẹ bá gbọ́ mi lórí rédíò tán tí mo sọ̀rọ̀ mo ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ kan ó jẹ mọ́ ọ̀rọ̀ yín ẹrí láàka ibẹ̀ ẹrọ́gbọ́n bẹ̀ mo fún yín lórí tó dáa olùdíjẹ́ pé olórin ò lè wá sínú yàrá ẹ̀kọ́ wa kọ fún yín kọ́yàn máa kọrin fún yín sìn ìwọ̀n á fún yín the road is good olórí rédíò ẹ̀yin wá ń jó mo wá dùn yín fún wákàtí kan ẹ̀ tún wá sẹ́ẹ̀dì méjì ń gbé kí ẹ jọ kí n ràn yín lọ́wọ́ ẹ sọ múrí yá tí mo rí ṣé mi kan fowó jẹ́ lẹ̀ fún àwọn ọ̀rọ̀ àìmọ́ no àwa náà a kàn á ọjọ́ ọ̀kẹ́rẹ́ jẹ́ bí sùn wa náà ló pọ̀ báwọn èèyàn mọ̀ wá pé à ń wọ aṣọ tó da à ń wọ bíráàdì àwọn emi bí a ti rí àìwọ aṣọ tó da wa tàbí síbi tẹ́ bá ti rí wa náà ìbànújẹ́ ló máa fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn nífẹ̀ẹ́ wa ẹlòmíà kan ṣé ẹ̀yìn lè ẹ̀yìn àgbàjọ báyìí lọ kúrò pọ́npọ́lọ́pọ́ kan ní o mo ti ń gba ẹ̀yìn a sọ pé tẹ máa fún wa lówó àti ṣe fine bara ṣùgbọ́n ẹ máa fún wa lórí yá ẹ máa ṣe fún wa. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ṣé wọ́n fún Yemi Ajide ní award nǹkan tó ń pè ní Moriya ni ṣé owó ni award ni ṣùgbọ́n a gbé sílé a fi wọn mú ẹ pé ẹ̀bùn gbéyàwó tí mo ṣe yìí o ni mo fi win ní grammy ọ̀rọ̀ tí mo sọ yìí o ni mo fi win ní nǹkan báyìí ṣùgbọ́n irọ́ ni o tí wọ́n bá fẹ́ ṣe award nísìnyí wọ́n máa wá pastor tó lówó wọ́n á máa wá ẹnìkan tó lówó ládùúgbò agbèrò tó lówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. a lọ bí nǹkan láìpẹ́ àwọn ká máa fi yẹn kí elicit magazine tí wọ́n fún ọláyẹmí àjídé ọláyínká as ká tún kí ọláyẹmí àjídé náà kú oríire gẹ́gẹ́ bí aṣojú mọ́dẹ̀ wọn wípé wọ́n wá sọ pé ok yẹmí àjídé o máa ń rú àwọn èèyàn lágbára látara ọ̀rọ̀ sísun mo rí yára yẹn ṣerú yẹmí àjídé wa lè sọ pé òun ò ní ṣe dáadáa mọ́ àwọn orí pé àwọn èrò ti pọ̀ tó ń wò ó ó sì ti mọ̀ ọ́ fún un. so tó bá tiẹ̀ fẹ́ tọ̀hún padà pé kó yíjú padà ní àwọn dáadáa tó sì máa rántí àwọn mo rí yá tí wọ́n ṣe fún un ọ̀pẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ó dàbí wípé orígun ni tá a figun ní ètò tòní náà léleyìí ìtẹ́ ṣùgbọ́n a ṣì ń bọ̀ àti ìlọ. lórí introduction tí mo ṣe fún yín pé ok ọ̀làwálẹ̀ ọmọ́tọ́lá akọ̀wé kan wúrà ẹ̀yin ni acting chairman báyìí ó dàbí pé chairman wa ti travel yóò ti tóbi oṣù mẹ́ta báyìí ọlọ́run ọba mi kó jẹ́ kíyà kọ́ndé láyọ̀ àti lálàáfíà arábìnrin olóyè ambassador tòkúnbọ̀ babs olúrìndé màmá alálùbáríkà màmá sí ní dúdú ẹ̀yin lẹ́ ń délé fún wọn báyìí broadcasting la ń gbéyẹ̀wò kí ni ẹgbẹ́ fiba kí ló ní í ṣe pẹ̀lú irú àwọn nǹkan tẹ́ ẹsẹ̀ sọ̀rọ̀ wọn lórí yìí pé àwọn èèyàn ká máa béèrè béèrè ká máa wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́ ká máa associate mọ́ àwọn èèyàn tó yọ ká associate mọ́ kẹ́ni nǹkan tí ẹgbẹ́ fiba ìpínlẹ̀ èkó ní láti ṣe pẹ̀lú ẹ̀. gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí sọ adelé alága ni mi adelé èmi ní bákejì ṣùgbọ́n nígbà tí ọ̀gá mi ti lọ sí ilẹ̀ amẹ́ríkà tí wọ́n gbádùn tí wọ́n mú mi lọ èmi wá ń délé
kọlọrun ba mi ṣe láyé àti àlàáfíà. Amen. Ẹgbẹ́ náà ni dẹrun. Nǹkan tí ẹyà lè ṣe, à ń ṣe ìwọ̀nba tá a lè ṣe o. Kódà tá a bá ń ṣe mítìn tá a máa ń ṣe ní ẹ̀ẹ̀kan lóṣù, a máa rí àgbàlagbà kan tó máa dìde, tó máa kọ́ wa. Níbi láti mọ̀ pé ẹ̀kọ́ yẹn náà ni a gbọ́dọ̀ mọ̀. Èèyàn máa ń kẹ́kọ̀ọ́ sí ni. Tẹ́lẹ̀ bá sọ pé òun ò kẹ́kọ̀ọ́ mọ́, ó ti kú ni. Olóyìnbó ni you learn, you unlearn and you relearn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì náà, a tún lè ṣe, a máa ń ṣe àwọn àwọn sẹ́mínà, a máa ń ṣe báwọn èèyàn. Ṣùgbọ́n nǹkan tó wà wà ní sẹ́mínà ni pé tá a bá yẹ pé èèyàn, a sọ pé èèyàn ìgbà ló wà nínú ẹgbẹ́ yẹn, mo fi sọ̀rọ̀ ni o, lẹ́kọ̀ọ́ a lè rí èèyàn bóyá bíi 50 ewúrú percentage 50/200. Ṣùgbọ́n tó bá jẹ́ pé a fẹ́ sọ pé fever night, ọ̀yàn máa ló máa play mọ́jú, mọ̀ pa inú 200 ni a máa rí 150. Ó dà pé ẹ ti gbowó lọ́wọ́ ọ̀yàn máa. Mímọ̀ ohun mi gbowó lọ́wọ́ ẹ̀, ó lè dà, ká sọ pé pàṣùmọ̀. Ló wá mo kàn dárúkọ àwọn tí wá sí fún ẹ̀kọ́. Àwọn tó súnmọ́ wa. Ká sọ pé ṣùgbà, èrò máa pọ̀ tá a máa rí ju àwọn tó fẹ́ẹ̀ kọ ni. Ṣùgbọ́n ìwé òwe oríkèjì láìsẹ̀ kí ni mo sọ kì í ṣe mi o, wípé ẹni tó fẹ́ ẹ̀kọ́. Kí máa kí àwọn Alhaji wa Sàràfà Abọ́lájí, àwọn náà wọ́n ń gbìyànjú láti pè sórí ètò. A padà make provision fún ẹ̀ẹ́dẹ́sìn mọ́ ríbi pé. Ẹyẹ wọ̀rọ̀ bíbélì ẹ pé ẹnikẹ́ni tó ń fẹ́ ẹ̀kọ́, ó ń fẹ́ ìmọ̀, ṣùgbọ́n ẹni tó bá ti kórìíra ìbáwí, ẹranko ni. Èmi kọ́ mo pè ó lẹ́ranko. Tó máa ń pè wọ́n á pe kí wọ́n fẹ́ ṣe sẹ́mínà kan ní Ìbàdàn lénìí ò lọ, wọ́n fẹ́ ṣe kan lápẹ́kúta lénìí ò lọ. O ti sọ pé òun sọ̀rọ̀, o ti sọ pé òun kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, torí pé ìwọ tó ń lọ sórí afẹ́fẹ́ tí gbogbo èèyàn ń gbọ́, ọmọléèwé ń gbọ́ ẹ, professor ń gbọ́ ẹ, olùkọ́ ń gbọ́ ẹ, ìwọ náà wá ti di olùkọ́ gbogbo wọn. Kí ló fẹ́ kọ́ ọ́n gbà tó jáde ńlẹ̀? Ṣé pé ibi patí káwọ aṣọ gẹrẹjẹ nìkan ni? Kì í ṣe ebù. Kakọ. Ẹ mọ̀ pé tó bá pa àdá nìkan làwa ni, ká máa sọ síta, àwa kan máa lo. Àwa kan máa lo, àwa máa gbógun. Ṣùgbọ́n kò bá wò pé bẹ́ẹ̀ gbà, ìwọ àgbà àìjọ, ìwọ tó ṣe bẹ̀rẹ̀. Àti ẹ̀ òjò rọ̀ ń bi ilé wa, ilé ìwọ nìkan ló nílé, tó bá ṣe kí wọ́n ní wa gba 1 million níbẹ̀ yẹn. Owó orítorí bòjò. Kódà ẹlòmíì bó jẹ́ pé kò lè rìn yóò ní ọdún ìlú. Bó ní kálukú ṣe àwọn nǹkan, alú àwọn nǹkan ti ẹgbẹ́ Freelance and Independent Broadcast Association of Nigeria, tí gbogbo èèyàn mọ̀ sí ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àdáni ti ìpínlẹ̀ Èkó, nǹkan tá a máa ń ṣe nìyẹn. Kì í ṣe kí a kì í ṣe sẹ́mínà, ṣùgbọ́n tá a bá ṣe. Ṣé ẹ lè gbà wọ́n láàyè. Àkọ́kọ́ ni pé wà àkọ́kọ́ jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ yìí náà tó darapọ̀ mọ́ wa. Orí ẹlòmíì òkànlẹ̀ sáráwá kó gba ID card kó wá sá lọ. Ó máa gbowó junction nìkan wá ní. Wọ́n fa ID card wá jẹun. Pírẹ́sì lòun ìyẹn náà ó tún lè fa àkóbá fún un àti fáwa náà. A gbọ́dọ̀ rí pé òun ṣiṣẹ́. Wàhálà a máa mọ ọ̀gá tó ń bá ṣiṣẹ́. Gbogbo àwọn nǹkan tó bá ti mọ̀ á mọ̀ àgbẹ̀ láti máa mọ̀ bí tí a lè fi ẹ́ sọ́nà sí. Kì í ṣe gbé àwò ẹni tí ò lè darapọ̀ mọ́ wa. Ọláwálé Ọmọ́tọ́lá akọ̀wé kọ wúrà. Inú mi máa dùn wípé àpò yín ẹ máa wà nítorí pé ọ̀pọ̀ èèyàn láàpò yín pé ọ̀nà bí sùúrù lérò yín yẹn ó jìnà nígbà. Àní mo ṣe wá ń gbòòrò lánàá bí aago mẹ́sàn-án àbò torí. Ọpẹ́ fọ́nà. Nítorí délé ìgbọ́ gbọ́dọ̀ wà bí. Ẹ ti wá ṣe nǹkan tó amúríyá ẹ ti ṣe fún iléeṣẹ́ AM Media. Àá náà gbọ́dọ̀ ṣe bó tẹ̀ èmi ti rà, mo ti ra ìwé. Ẹ o, ẹni yìí tún sanwó, atọ́kùnrin tún sanwó. Mo ti rà. Kẹ́dáwọ̀n yìí máa ní ó sanwó. Nǹkan tó dájọ́ mi ni pé iye tí à ń tà nígbà tó jáde. Mò ń bọ̀ mi ò ní sọ iye ẹ̀ owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Owó yẹn jẹ́ N2,500. ₦2,500. Ọkùnrin yìí wá san jù bẹ́ẹ̀ lórí. Òun fẹ́ràn owó yẹn o. Kò sọ pé ẹni yìí ó jù mí lọ. Kò sọ pé ẹni yìí nǹkan tá à ń sọ nìyẹn. Ó tẹ̀yàn bá rí pé yọ́tẹ́ ni náà bá ṣe ọpọ ẹni fọlọ ọpọ ẹni kọlọ máa ń bá ṣe ọpọ lọsí tàbá débi ìwé oníkàfù. A lè fò tí yẹn bá ṣe ẹdá ká sọ wáyé pa ẹdá ló ṣe yín ti fẹjú ẹ ń rojọ kiri ni ẹdá ká sọ báyìí lọ ẹ ṣe oníṣẹ yín òní jóná ọlọrun gbé ga ọ ní ṣubú. Ìwé yìí rẹ wà ó dùn rí èmi ti kà á mi ò tí ì kà á tán ìró ò dà mi ò tí ì kà á tán torí lambalamba tá à ń já káàkiri yìí náà ṣùgbọ́n mo ti ẹ̀ ń gbìyànjú bí màá ṣe kà á tán bóyá ti ẹ̀ tún wá lè gba àṣẹ látọ̀dọ̀ wọn wípé káà náà mọ̀ jẹ́ ẹ̀ka bó ṣe ń ka ní gbòógbá ní ti ìgbà àkọ́ fọ́málì ni. Ẹ jẹ́ ká ó rọrùn ṣebí ìrànlọ́wọ́ náà ni àgúnmu ń ṣe fẹ́kọ̀ọ́ ẹ máa ti ṣe nítorí pé ọ̀gá wa ṣe ń ka ní wọ́n ní ká má ti kà ṣùgbọ́n ẹ wá ṣe ìrànlọ́wọ́ kan fún mi ẹ̀yin tẹ̀ ń wò wá abiodun nínà lówó sísà mi olúwa kẹ́mi jẹ́gẹ́dẹ́
tó fi kárí gbogbo ẹ̀yìn tẹ̀ ń wò wá pátápátá Alhaji Sarafa Abolaji Alhaji Saheed Abuja èló lẹ̀ ń tàwé official price 2500 ni ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ṣe kóríyá fún Ọláwálé Ọmọ́tọ́lá èmi mi àmì. Ẹ jẹ́ kí n nítorí pé bí ìrànlọ́wọ́ náà ni nǹkan tó fẹ́ ṣe èmi náà wá fẹ́ ṣe nǹkan tó bá jẹ́ pé ọ̀dọ̀ JCMC lẹ ti fẹ́ rà o tó bá jẹ́ pé ọ̀dọ̀ JCMC ẹjẹ́ kan sọ 2000 naira ìdí ìdẹ́ mọ̀ díẹ̀ nítorí pé bàtà 2500 náà a fi ṣe bí ìkó jáde ẹ̀ ṣùgbọ́n tó bá ti ń wé yín àṣọpá kò ṣe pá àti lówó gan o ṣùgbọ́n a fẹ́ yàwò yọ ti ẹ̀ka kí wọ́n sọ pé ó dáwọ̀ tí rẹ̀ tó kà bá yìí ìmọ̀ sọ pé ẹgbẹ́ tó bá ti kà tí ò bá ti láìkì tó bá mẹ́ tí ò lè fẹ́ràn kan dáadáa lẹ́tẹ̀ bá ti dárúkọ JCMC ni o JCMC ẹ̀ tí sí lẹ́tí gbọ́ ni o fẹ́ràn 2000 naira ó ní ìwé yìí ó rẹwà ẹ̀ náwó gidi sí ìwé yìí nǹkan ànáwó owó tí yẹn lè fi kọ́lé làbí ṣe o ọ̀pọ̀lọpọ̀ fọ́nà ọ̀hún padà jì rí ẹ̀ á padà kọ́lé náà kọ́lé èmi gan ó kọ́ máa kọ́ gbé máa kọ́ tà máa kọ́ àkọ́rìn agbára lọ́wọ́ ọlọ́run ọba a dúpẹ́ pé a pè yín ẹ sì wá ẹ lè fẹ́ tẹ̀lé Ọláwálé Ọmọ́tọ́lá lórí Facebook ẹ tẹ̀lé wọn Wálé Ọmọ́tọ́lá yorùbá mo kàn wọ́n tẹ̀lé mi lọ́lé lórí Facebook àbí lórí Instagram Ọláwálé Ọmọ́tọ́lá akọ̀wé kọ̀wúrà ọ́ ẹni burúmọ̀ ẹni fẹ́ kí n dárúkọ yẹn àbí Wálé Ọmọ́tọ́lá lórí Facebook wọ́n máa rí ọpọ́lọwọ́ ọlọ́run ọba mi ọba tí dúró tini tójú kìí fi tini ibi àgbà gòkè òun náà làágbà sọ̀kalẹ̀ òun ní pé gbogbo àwọn tán bá kó ẹtì lábẹ́ pípé kó o máa tọ́jú wọn ewúro ń bẹ nínú wọn oyin ń bẹ nínú wọn epo ọ̀bọ̀ náà wà lára wọn bó o bá jẹ epo ọ̀bọ̀ obì náà wà lára wọn bó o bá ajá ìjòbí torí pé bó o bá jọ abájá bá jòbí bí o bá jáde gbòòrò bí yóò bì ẹjọ nítorí ìtọ́lọ́run ọba gbogbo àwọn tán bá kó sí wa lábẹ́ pípé ká máa fojú tó wọn ẹ mọ̀ jẹ́ pé àwọn àmọ́ lo agbára lé wọn lórí àwọn làwọn ṣe dádùbúlẹ̀ làwọn ṣe fún àwọn làwọn rán wọn ṣẹ́ tí òjò karùn wọn mi ò dárúkọ ẹnìkankan mi ò dárúkọ àfà mi ò dárúkọ babaláwo mi ò dárúkọ pásítọ̀ torí mo post kankan sísà olùkọ pòfẹ́sọ̀ dókítà kọ́nikọ́ni agúnilábẹ́rẹ́ kọ́lékọ́lé tájà ọ̀gá ilé iṣẹ́ ńláńlá àti kéréje ẹṣin kò gbọdọ̀ jẹ oko abẹ́ bó bá tiẹ̀ jẹ oko abẹ́ àbẹ́ ọba tàkìtì òyì ó pọ̀ ẹṣin wọ́n sọ pé kì í jẹ oko abẹ́ ẹ̀jẹ̀ ká gbìyànjú ká ṣe dáadáa akíkanjú ọmọ nílé mi ti ṣe bí akọni JCMC Ayọ̀dèjì sọ bí Kọ́lá nìkan lè ní jẹ́ ọmọ wọn nípọnrin pọ̀dọ̀ kó gbogbo òdúlá ilé àdè mọ́ sọ pé bínú bá tóbi tójú china lọ lágbàáyé ìlú dáàbì tèmi òun lọ̀gá gbogbo adúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ ti wò wá látàárọ̀ mr ẹni burúmọ̀ adúpẹ́ pé ẹ kò yín àyẹ̀mí náà bá ọba mi lọ ó dà ẹ sáré dárúkọ nọmbà yín fún gbogbo ara rẹ mo mọ àká nọmbà lórí o 08033132123 ẹ tún pé 08033132123 ó jọra wọn. Ódà ibi tá a fàdàgbé ètò ọ̀rọ̀ sí náà nìyẹn ìpò àkọ́ ògbọ́sùkẹ́ ó bọ́ bá yọ sùn ti ètè sí èèyàn inú rere báyìí òun ló jẹ́ ni ojú tìrò lọ báyìí fún.